Àmídá ojú oró ní wọlé domi, òṣì bàtà ní wọlé dòdò, Àyọ̀ká ọmọ mi ní owó lé mi débi. Àmídá ojú oró ní wọlé domi, òṣì bàtà ní wọlé dòdò, ọmọ wa ní owó lé wa. Abudulayi ọmọ rẹ ní owó lé rèdè o, ọmọ wa ní owó lé wa dé wa. Àpèkẹ́ mo tún ti délé yọ ọmọ Adéọlá. Àjọbàtà Àpèkẹ́ mo tún ti gbórin ẹ̀sà yìí lóde ọmọọba tí fẹnu kọrin. Àpèkẹ́ ògbó gbajúmọ̀ ọmọọba lùràwọ̀. Àpèkẹ́ torí ìta ni mo ṣe ń ṣe léyìí ọmọ Adéọlá. Ebi torí ọmọ mi olóríire. Amidat Adéníkẹ́ Kate ọmọ Róbì yìí. Àyọ̀ká ọmọ Abdullahi ọmọ Róbì yìí ní sọ́ọ̀dún. Bàbá rẹ̀ Abdullahi Róbì yìí ló ní ohun tọkàn mí lọ́kàn òun ni. Ó ní Àpèkẹ́ wá báńkì ọmọ mi tí sọ́dún lónìí gbogbo ọdún. Wọ́n ní nítorí ọmọ lọ́lá, ọmọ lẹ́yẹ, ọmọ nígbẹ̀yìn ọ̀rọ̀, kí la bá fowó ra bí ọ̀sọ́mọ. Ọmọ nígbẹ̀ni níyìn nílé ayé, abẹ́ mọ̀ pé tí wọ́n bá bú nílẹ̀ yìí bàbá tí ọmọ ẹni ní sọ fún ni. Ọmọ láyọ̀, ọmọ nìdùnnú, àtẹ̀tà àmọ́dún. Àmídá àti Adéníkẹ́ Kéètì Àyọ̀ká ọdún ayọ̀ ló sì máa ṣe. Ọdọọdún ní Sápórúwé ọmọ Róbì yìí. Ọdọọdún nìrókòtò lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdọọdún lewé abíyáyá sàádọ́ta. A sì kí ọ̀fọ́rọ̀ àní kí ọ̀fẹ́ kú. Bọ́ ọ bá kàwé ọmọ àmọ̀wé rẹ̀, ó di dókítà ó sì tún dá adájọ́. Kéètì dákun mọ́ sàmì àṣẹ. Ó ní fọdún èyí sàṣemọ́ lọ́lọ́ lọ́wọ́n bó ṣe onímọ̀ ẹ̀ ò ní dàgbàyà. Abudulayi ọmọ rẹ ní owó lé rèdè o, ọmọ wa ní owó lé wa dé wa. Àmídá Adéníkẹ́ ogún ọdún, Kéètì Àyọ̀ká ọdún ayọ̀ ló sì máa ṣe. Ọmọ Róbì yìí ogún ọdún. Ọmọ Abdullahi mọ́ gbẹ́sẹ̀ rẹ̀ kò nira bùkún níkẹ́ ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún. Ó ti wá sọdún èyí nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ gbogbo tí pa nílẹ̀ ẹ̀rín ọlọ́run ò ní jọ́ pa ọ́ lẹ́kún ọmọ mi Àyọ̀ká dákun mọ́ sàmì àṣẹ. Ọwọ́ àdílé bàbá rẹ̀ lónìí ọmọ onílé ọlá. Gbogbo èèyàn tí ó rèbẹ̀ kọ́ mọ́ sàfira. Ilé Ọ̀yá ló gbá aládìlé jẹ. Ilé Ọ̀yẹ́ ni ó máa sọ yẹ́ soru. Ìdí ọ̀lẹ́lẹ́ ọ̀lẹ́dùn máa rògùn. Ìdí ọ̀lẹ́lẹ́ ọ̀lẹ́dùn máa rọ ọ̀sà. Ìdí ọ̀lẹ́lẹ́ ọ̀yẹ́dùn máa rọ yọ́lé. Káwọ́ ọmọ ẹni tó ní bàbá jura wọn lọ. Kọ́lédọ́yà ló gbó nífọdún èyí sàṣemọ́. Ọ̀rọ̀ gbogbo tí pọ̀ lẹ́rìn ọlọ́mọ níjọba ọlẹ́kùn. Ilé ọmọ Ajíbọ́sì ọmọ Àrẹ̀mọ kó mọ̀ gbóhùn ẹnu mi lórí. Ọmọ káfọ̀ pa wá, káfọ̀ jẹ wá. Àyọ̀ká káfọ̀ bèlègélé ọwọ́ tukọ̀ déṣẹ̀ rí. Ọmọ oníwájú ọlọ́kọ̀ ti sòwò. Àkẹ̀yìntì ọlọ́kọ̀ á sì máa ṣe ìjìgbara lẹ̀kẹ̀. Àgbèdégbé bí ọlọ́kọ̀ ti tàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi. Kò ní rẹ̀ ara rí ó sì mọ́lé. Ilé bàbá rẹ̀ mọ́ wà fún òsì lọ. Ọmọ amúrinléwé, ọmọ múmutúmu sàgbá ló gbòǹgbò. Kékeré ẹkùn ọdẹ níṣe, Àyọ̀ká àgbà ẹkùn ọdẹ níṣe. Ọmọ agbóbí ọkọ, Sàgúmọ̀ sàkìtì wáìn wáìn látọ̀ gbárò ní bàbá yín kúkú jẹ́. Ọmọ òsánú lé ọgbà lọ. Àyọ̀ká èmi ò ní sàlọ̀ fẹ́ni tí ó fẹ́ràn mi. Ọmọ búnibúni abẹ̀rìn bú wáǹtì wáǹtì. Ọmọ rídìrídì abẹ̀rìn bóyẹ̀kẹ́ bóyẹ̀kẹ́ àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe. Ọmọ òrójọ́ ọmọ òróǹsọ̀, ọmọ Róbì yìí mọ gbógi bàbá rẹ̀. Àṣẹ ìyẹn tó kú lóró ọ̀jẹ̀. Olúkójọ bí ni yóò ní bẹ̀bẹ̀ aṣọ. Orò oníjẹ sọ ọmọ àbẹ̀jọyè ẹ̀mẹ́wàá. Eégún àwọn bá
bàbá yìí tẹrí wọn bọ̀lọ̀jọ́ lábẹ́ ọ̀dán àyọ̀ká bọ́ba jó ń kọ́ àṣọ ni bàbá yìí fi kọ́gi ọjọ́ kì í ní ọjọ́ ní jẹ́ kéèsì Àmídá Adéníkẹ́ tí mo ní mo fẹ́ mo rò nílé àwọn bàbá rẹ̀ ọmọ Abdullahi Orobi yìí bàbá yìí ní gún yẹn lẹ́bẹ́lẹ́bẹ́ mo gún yẹn lẹ́bẹ́lẹ́bẹ́ wọ́n tún ní roka kan mi níjọ mo roka kan mi níjọ àyọ̀ká kàkà kẹ́ wá fòrò ìwọ̀n mi lé bàbá yìí èmi pẹlẹbẹ gí bàbá yìí gbélé mi lọ́wọ́ àṣẹ wòmùwòmù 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 lóró òkè o nàmúnàmú náà lóró òkun ọmọ orò pàgí orò tí pọ̀pẹ̀ orò tí pàgbàgùdá wọn pò kì í bàbẹ̀ ẹ̀yìn àṣẹṣà mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe onímọ̀ ẹ̀ ọlọ́run ò nípa ọlẹ́kùn àyọ̀ká dákun mọ́ sàmì àṣẹ. Àmídá ojú oró ní wọlé domi òsì bàtà ní wọlé dòdò ọmọ àwa ní wọlé wa. Abdullahi ọmọ rẹ ní wọlé dè ó ọmọ àwa ní wọlé wa dè wá. Àmídá bàbá rẹ lọ́rẹ́ mi wá wọ́n ní báwọn kì í gbèdégbèjọ́ wọ́n ló ti sọdún eléyìí nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ wọ́n ló ní kú mọ́ wá lójú wọ́n ló dàgbà ọmọwé rẹ̀ àbùkù oníkẹ́hàn wá ní dàgbàyà ọmọlọ́lá ọmọ nìdùnnú ọmọ nìgbẹ̀yìn ọ̀rọ̀ bàbá rẹ̀ Abdullahi Orobi yìí lónìí wọn kì í gbèdégbèjọ́ wọn ní happy birthday to you òní fọdún èyí tá a ṣe mọ́ èmi àpèkẹ́ ajó bàtà náà ń kí ọpọ́ òkú ọdún òní ọdún ọyọ̀ láti